bálàfin bá represent ilẹ̀ Yorùbá ńgbà náà Ọọ̀ni lọ́ràn ó lọ jẹ́sẹ̀ bá bẹ́ẹ̀ ni. You can hear him later ọba Adéyẹmí saying Ọ̀rànyàn, he was wrong. Ọ̀rànyàn is the correct pronunciation. It was tricky. There was nothing like that. Alaafin ló stop program Agogo Ayọ̀. Mọ̀ bóyá ẹ ti gbọ́ rí lórí African Magic. Kí ló prompt mi? Kí ló gbé mi wá gangan? Ó post àwọn pictures. Ó wá back ẹ pẹ̀lú ọ̀rọ̀. Ó pe title ẹ̀ ní The Royal Lineage of Power. Odùduwà to Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn to Ṣàngó, Ṣàngó to Alaafin Ọ̀wádé. Ọ̀yọ́ would not bow. Alaafin ò ní authority lórí Ilé Ifẹ̀ rí. Débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o, bẹ́ẹ̀ ṣe lélẹ̀ o, irọ́ bọ̀ yọ jẹ́. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Alá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni. Our lineage, a cool, a gentle, our understanding. Ọ̀rọ̀ Aláàfin nu. Ọ̀rọ̀ tó ní pápápá. Ọ̀yọ́ parọ́ ju nǹkan mi lọ. Aláàfin ni district ni paramount head. Kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán create rí. Yorùbá Parako TV ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yín ó di sí o. Yorùbá Parako TV àgbàlẹ́tù ọmọdé làwọ̀. ọjọ́ wo lè dáhùn sínú ogun ọjọ́ wo la máa bọ́ nínú ìjà Ọọ̀ni tilé Ifẹ̀ àti Aláàfin Ọ̀wádé torí pé ọ̀rọ̀ ọ̀hún bá a ti ń pa náà tẹ̀kọ́ bẹ́ẹ̀ nìkan lò Awikoko ti jáde o ẹ ò bá gbàgbé ní nǹkan bíi ọ̀sẹ̀ mọ́sù bí ẹ̀ sẹ́yìn ó ní Awikoko sọ pé òun ò jagun mọ́ tóun sì ń sọ nípa ohun tó ní í ṣe pẹ̀lú Aláàfin tọ̀yọ́ pípé òun ceasefire pípé òun ò ní sọ̀rọ̀ tó bá jẹ mọ́ akiri Aláàfin Ọ̀yọ́ ó ní ṣùgbọ́n ṣá o ó ní àwọn ọmọ Ọ̀yọ́ wípé bí ìgbà tán bá mú èèyàn lọ́wọ́ dání ni bí láti ìgbà tóun ti sọ̀rọ̀ yìí tẹ́ rí kóun sọ nípa Aláàfin Ọ̀yọ́ mọ́ ó ní ṣùgbọ́n ṣá o àwọn ọmọ Ọ̀yọ́ tó wá sórí ayélujára níbi tí wọ́n ti ń sọ wípé Aláàfin tọ̀yọ́ òun náà ni ọba tó jẹ́ olórí gbogbo ọba káfàtà nílẹ̀ Yorùbá wàá torí ẹ̀ jáde síta wípé tá a bá láàrin sọ̀rọ̀ kì í ṣe pé àwọn tá a sọ kákàndákẹ́ kájẹ́ kó mọ omi ni o. Awikoko ti wá fi gbogbo àwọn ẹ̀rí hàn nínú èyí tí ìkan nínú àwọn ọmọ Ọ̀yọ́ olóyè ayélujára tó wọ́n ti ń sọ wípé Aláàfin làgbà Aláàfin lẹ̀mọ́ ọwọ́ àti sọ wípé nígbà tí wọ́n ti bẹ̀rẹ̀ èso ìjọba lọ́balọ́ba òun náà ni Ọọ̀ni tilé Ifẹ̀ tó ti jẹ́ olórí fún gbogbo lọ́balọ́ba nílẹ̀ Yorùbá. Awikoko ti wá sísọ lójú ọ̀rọ̀ ọ̀hún níbi tó ti sọ wípé ogún àná lọ̀yọ́ ń lò ìpè kọ́yọ̀ kó kúrò lórí ẹ̀ ìpè láti ìgbà tí Ọọ̀ni ti jẹ́ olórí fún gbogbo ládéládé ó ní kò tí ì sẹ́ni tó yí kinní ọ̀hún padà ó ní bẹ́ẹ̀ ni ó sì máa rí ó wá fi ibi tí ọba Síjúwadé ti fi kinní ọ̀hún hàn nígbà tí wọ́n lọ sí interview fún nígbà náà ǹjẹ́ jẹ́ mọ̀ pé Aláàfin Adéyẹmí bà nǹkan jẹ́ Aláàfin Adéyẹmí gan ló dá gbogbo wàhálà yìí sílẹ̀ bàbá sì dá gbogbo wàhálà ọ̀hún sílẹ̀ tí bàbá kú ó wá ní nígbà tí Ọọ̀ni Ògúnwùsì nígbà táwọn gorí àlééfà àwọn ọmọ peace láàyè ìyẹn àlàáfíà nígbà tí ọba àwọn Adégorí àpèrè níṣẹ́ lòun yan wàhálà láàyè o nítorí pé ẹsẹ̀ tí ọba Adéyẹmí tó gbèsè ìyẹn wàhálà tí ń fà nílẹ̀ Yorùbá òun náà ni Aláàfin Ọ̀wádé rọwọ́lé tó túmọ̀ sí wípé ọba Adéyẹmí gan ní dàárín àwa Yorùbá rú gẹ́gẹ́ bí wọ́n sì sọ nínú ọ̀rọ̀ wọn ǹjẹ́ tí wà pé ètò kan wà tá a máa ń gbọ́ lórí African Magic tẹ́lẹ̀ èyí tá a pè ní Agogo Ayọ̀ nínú ètò tí wọ́n ti ṣàfihàn rẹ̀ wípé ọba Adéyẹmí tó gbèsè òun ló ní ká má ṣètò òun lórí African Magic nítorí pé ètò yìí ṣègbè fún Ọọ̀ni tilé Ifẹ̀ ẹ wo àwọn ọgbà tó lágbára pọ̀ tó sọ pé ọba Adéyẹmí àná tó gbèsè wù nínú èyí tí ọba Ọ̀wádé rawọ́lé wọ́n sì fi àwọn fọ́nrán ọ̀hún wá níbi tí inú ti bí Awikoko pẹ̀lú àwọn àwà tí Ọ̀yọ́ ń wò ó ní òun ti sọ pé òun jagun mọ́ pé òun ní sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ mọ́ ó láfi kan mú àwọn òwèrè tí wọ́n kó sórí ayélujára sùn ó ní àìjẹ́ bẹ́ẹ̀ òun ò ní yóò sọ̀rọ̀ pípé wọn lè mú lọ́wọ́ dání ẹ wo ọ̀rọ̀ pọ̀ yìí tá a fẹ́ fi hàn wá ọ̀rọ̀ jágbagba méjì ni o láàrin Aláàfin tọ̀yọ́ àti Ọọ̀ni tilé Ifẹ̀ ó wá dìgbà àkọ́kọ́ lẹ́yìn wò abẹ́jú lólùfẹ́ wa tẹ́lẹ̀ rí ṣùgbọ́n ẹ ò tí ì tẹ subscribe ti síbẹ̀ àwọn ń bẹ̀yìn ẹ bá wa tẹ̀ sójú ẹ̀ ẹ bá wa dọ́rẹ̀ẹ́ káwa náà sì bá yín dọ́rẹ̀ẹ́ ẹ wá nígbà ní o láti ti aago pélé kan ti mẹ́lẹ́gbẹ̀ẹ́ èyí tí ó máa rán yín létí nígbàkúgbà tá a bá ti wà lórí ètò bí kìíní ọ̀gá sí ń jábọ́ bí àpò òyèrè àwa ò ní jẹ́ kí ti yín ó di sí aago tí mẹ́lẹ́gbẹ̀ẹ́ ní kẹ́ ẹ sátẹ̀ kẹ́ ẹ tẹ subscribe ti síbẹ̀ kẹ́ ẹ ṣí ààrẹ pé àwọn Ọ̀yọ́ tó ti gbé kìíní ọ̀hún dé o Awikoko náà ti wá lòun nígbà ẹjá pé kálí ẹjá ṣí ààrẹ ẹ̀yà màbí tó ń bọ̀. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ gba ilé yìí wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837 mọ́ 1838 bámbá ń lọ so túmọ̀ sí pé ẹgbàá senior Ọ̀yọ́ Àtìbà ẹni tó bá fọmọ ẹ̀ sílẹ̀ tí ọkọ̀ lọ́gbọ́n olóko ẹ̀ sílẹ̀ ọba yàn mẹ́bọ ọ̀rọ̀ bọ́ lẹ́nu Ọọ̀ni àtàláàfin lórí ọ̀rọ̀ supremacy kí lọ̀rọ̀ táwọn méjèèjì sọ kí l'Ọọ̀ni sọ kí l'Aláàfin sọ ṣé báwọn méjèèjì ṣe sọ̀rọ̀ yóò ròkun gbàgbé àìṣèfà Awikoko ọ̀dà mo ti gbọ́ tí o God bless you sir God bless you ma now
No Oba can say he is greater than the Alaafin up till now. There is no Oba who has come out to make such claims. They only use surrogates. If any Oba wants to attack the Alaafin, he uses a Baale or another inconsequential element to do that. Whereas the Alaafin has come out openly to say he is the head of the Yoruba Obas, and nobody has controverted that. Ó pe title ẹ̀ ní The Royal Lineage of Power. Odùduwà to Ọ̀rànmíyàn. Ọ̀rànmíyàn to Ṣàngó, Ṣàngó to Aláàfin Ọ̀wọ̀ Adé. Ọ̀yọ́ would not bow. Mo nígbàgbọ́ pé ẹ̀yin èèyàn mímọ̀ pé wọn ò ní fi kún nǹkan kan. Ǹdẹ̀ ní yọ kó ń bẹ̀. Tí n bá fẹ́ yọ kó ń bẹ̀, bóyá kí nǹkan má bàa bàjẹ́ tàbí kó má bàa da nǹkan rú ni mo ṣe máa yọ kúrò ń bẹ̀. Bó ṣe title ẹ̀ nìyẹn o. Kódà wọ́n ṣe graphic design láfún ni. So wọ́n ya picture Odùduwà tiwọn, wọ́n ya t'Ọ̀rànmíyàn tiwọn, wọ́n ya ti Ṣàngó wọn, wọ́n á fi picture Aláàfin Ọ̀wọ̀ Adé síbẹ̀. Ọ̀yọ́ would not bow. Ok, kò sí wàhálà. Wọ́n gbé picture Ọọ̀ni síbẹ̀, wọ́n kọ Abọ́rẹ̀ ilẹ̀ Yorùbá. Wọ́n gbé picture Aláàfin Ọ̀wọ̀ Adé síbẹ̀, wọ́n kọ Ọba ilẹ̀ Yorùbá. Wọ́n wá gbé picture Ọba Lámídì Adéyẹmí bẹ̀, wọ́n kọ the king that lived history. Òun lélẹ̀ o, ẹ mọ̀ pé mi ò kí ń parọ́, mi ì dẹ́ mú kan mọ́ kan láyé mi, mi ì dẹ́ jẹ̀jà ibi. Àwọn wá gbé picture ilé síbẹ̀, Aláàfin ni àgbà ọba. Mo rí pẹ́ẹ́rì yìnyín mi rí. So kẹ́ ẹ lè mọ̀ wípé àkàndọ̀rọ̀ Awíkonko kì í jìjẹ̀bi. Bí ọba dẹ̀ ní nítòsí ẹ̀sẹ̀ kì í dédé sẹ́. So àpilẹ̀kọ tán fi bẹ̀ lélẹ̀ yìí, gbogbo ọmọ káàrọ̀ oòjíire. Ẹ bá mú kàlẹ̀ tó wẹ̀ mú tọ̀mẹ̀ mú táìkù ti ṣe baálẹ̀ lọ́rọ̀. Aláàfin àná ni wọ́n ló ṣe ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú oníròyìn. Title tí wọ́n fún Ọ̀yọ́ province was constituted on January 14, 1914, and Ife and Ijesha were all under Ọ̀yọ́ province. Ká sọ wípé ní ìsìn o, ní Ìbàdàn North local government tàbí Ìbàdàn Central ni ọba wa Rashidi Ládọjà Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wà. Káwa ní torí pé ní the same local government yẹn àwọn ọba míì tó bá wà ń bẹ̀ ẹrú Olúbàdàn ni wọ́n. Àbáwọn ò kì í sọba, àbáwọn ò ní tàn tiwọn. Eléyìí ó kéré. Now, an excerpt from the interview granted by His Imperial Majesty Ọba Dr. Lamidi Ọláyíwọlá Adéyẹmí III, CFR, JP, LLD, the Alaafin of Ọ̀yọ́. Question: how would you describe your relationship with other prominent Obas in Yoruba land? Alaafin: very, very cordial. But there have been some controversies concerning supremacy. You see, the issue of who is supreme among the Obas is a 20th century phenomenon. Ẹ̀yin náà ti come across ẹ̀ rí. Ńgbà tá a sọ ń jò ní pé project l'Ọ̀yọ́ ń gùn lé, project l'Aláàfin Ọ̀wọ̀ Adé ń gùn lé. Ntí bàbá bá ń lẹ̀ ni bàbá tẹ̀lé. Téèyàn bá wá ká wá sọ pé èèyàn bá project kan lẹ̀ tẹ́ni ò dẹ̀ nígbàgbọ́ nínú project yẹn tàbí tí ò ní interest, èèyàn máa ń ṣe ìfẹsẹ̀gbẹ́ kan yóò ní project tiẹ̀. Ló fi jẹ́ pé bíjọba kan bá ń bẹ lórí àlééfà tí wá ń ṣàwọn kankan lọ tó ṣe dé làjì, àwọn ìjọba kan máa dé wọ́n gbà sẹ́gbẹ́ kan ni o, wọ́n á ní ìṣe project tàwọn, wọ́n bọ́n project tiwọn gbọ́. Lóòótọ́ àmọ́ sọ wípé kò sí continuity ló fà á. Bí ó dẹ̀ yẹ kí continuity ó wà ńlá fi pé àbùlẹ̀ ní má sọ tọ́jọ́, ẹni tí ò tọ́jú àbùlẹ̀ yóò sì rẹ̀ ló fọ aṣọ. À ń sọ̀rọ̀ nípa continuity bí ó ké o, bọ́yọ̀ ṣe wà o, b'Aláàfin Ọ̀wọ̀ Adé ṣe wà o, ó yẹ kó gùn lé ìtọ́ bá ń lẹ̀ láàyè kan nù. Ntí Aláàfin Ọ̀wọ̀ Adé bá ń lẹ̀ lọ ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì bá ń lẹ̀, ṣùgbọ́n ní Adéyẹyẹ ní ìtàn Ògúnwùsì ohun ògùn lé ìtọ́ bá ń lẹ̀, project mi ló open. Ó dáa, ìjà ló ń bá lẹ̀ o, àlàáfíà ló ń fẹ́ tòun.
Ọ̀ọ̀ni dẹ̀ bẹ̀rẹ̀ sí ní harmonize pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìlú, pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àwọn tó jẹ́ ọ̀tá, àwọn tó gbógun tì kò gbógun tì wọ́n, kò sí ní Olúwa gbógun tì àwọn tí ń gbógun tì mí, fìjà fáwọn tí ń bá mi jà. Ó ṣe é ní jẹ́ ń bá àwọn tí ń gbógun tì mí rẹ́, kí wọ́n lè jẹ́ ń ráyé ṣe, kí wọ́n lè jẹ́ ń ráyé gbé, kí wọ́n lè jẹ́ ń ráyé lò, kí wọ́n lè jẹ́ ń gbádùn ayé. So now ńgbà tó yọ wá láwọn ò sinmi, tí ò sì sọ́gbà àlùmọ̀kọ́rọ́ yín, tí ò sọ́nà àbáyọ, tí ò sì fi tán fẹ́ gbọ́rọ̀ ọ̀hún gbà ju pé kí wọ́n gba kámú lọ. Àìgbá kádàrá tí mo ní gba kodoro ní tẹ̀ lọ́yọ̀ báyìí. Èmi mọ̀ wípé Aláàfin Ọ̀wọ́ Adé ní grace and opportunity láti sọ fún personal assistant wọn lórí ètò ìròyìn àtọ̀rọ̀ tó jẹ máràlú pé gbogbo àwọn tó wà lórí social media kó search lórí social media, gbogbo àwọn tó wà lórí social media tí ń sọ̀rọ̀ wọ̀nyí kọ́kọ́ sàn wọn. Ṣùgbọ́n bó bá ti jẹ́ pé nǹkan tí wọ́n ń ṣe ó tọ́ba lọ́rùn, ọba máa gbóríyìn fún wa ni, iṣẹ́ ó sì máa tẹ̀síwájú. Tó àwọn òpè kí iṣẹ́ ó máa tẹ̀síwájú, ṣùgbọ́n tí máa tẹ̀yìn rẹ̀ yọ, bó bá tẹ̀yìn rẹ̀ yọ, kẹ́nìkan kó má sunkún o, kẹ́nìkan kó sì má pariwo. Ṣé àgbẹ̀ kò dùn mí ẹ̀kan láwí, bó bá ti ń di kò dùn mí láìmọye ìgbà, ó dùn tọ̀hún. So lórí ọ̀rọ̀ ni àti Aláàfin, òun náà ló gbé mi wá, Ọ̀yọ́ náà ni. Bàbá tí wọ́n láwọn pè wá pé àwa o, gbogbo ẹni tí ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ni àti Aláàfin, àwọn fẹ́ kó wọn papọ̀. Wọ́n lè mi ní kí n create platform, kí n háàdì àwọn, mo háàdì wọn sí platform, tán bá máa háàdì èèyàn kan bẹ̀ lọ́la ló kù, wọn háàdì ẹnìkan kan bẹ̀. Kì í ṣe pé mo gọ̀ omi ọ̀gọ̀ o, mo mọ tí mò ń ṣe. Oríṣiríṣi àwọn èèyàn ló pè mí, Mr. Awikoko, ẹni yẹn kàn fẹ́ mú yín lọ́wọ́ dání ni o, káwọn ará bí ó lè láǹfààní àti máa fáyà. Mo ní kán má wọ̀rí, mo ní mo mọ tí mò ń ṣe, pé ìwà àti ṣe onítọ̀hún ọ̀jọ́ bẹ́ẹ̀, ṣùgbọ́n bó bá wá fara pẹ́ bẹ́ẹ̀, ọ̀hún gbogbo orin ló ní bá ṣe ń kọ, gbogbo òlù ló ní bá ṣe ń jó. Àìsìfẹ̀lẹ̀ ké bòsí lọ́jọ́ dàbí ẹni pé bòsí ò ṣeé jó. Brother mi, ìgbìyànjú the effort. Ó náà kọ àpilẹ̀kọ sórí ìtàkùn Facebook pé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ ni lọ́yọ̀ọ́, tí wọ́n ń bu ẹnu àtẹ́lù àwọn ọba wa pé tán bá ti sinmi, tí wọ́n sọ̀kù mọ́, gbogbo nǹkan tó ń ṣe nípa Aláàfin gbogbo ẹ̀ ló máa delete kúrò lórí social media. Lo and behold, gbogbo ìsàníjòbè lẹ́rọ̀, bọ́bá kan tó ya ariwo a máa gbálé gboko. Bó ń bá ṣe bẹ́ẹ̀ mi ò lè ṣe bẹ́ẹ̀, n ò lè delete nada. So mo wá fáwọn èèyàn lásìkò, wọ́n yí padà, wọ́n stop. Kàkà bẹ́ẹ̀ wọ́n tún bẹ̀rẹ̀ sí pọ́ǹpù oríṣiríṣi irọ́ síta ni. Mo wá ní ọ̀dà, bó ni ọ̀bá sọ̀rọ̀ kọ àti gbé ìgbé rẹ̀ kò yẹ kó yí nígboro ẹnu. Ẹ̀ ń sògùn arẹmọ fún ni, ká mọ̀ kọjá yìí ni ó lè gbọ́ ọmọ òun pa. ń bó ń lọ sògùn arẹmọ, bóyá nú àdó lójó sí ni, bóyá sọ̀rọ̀ ni yóò sì lọ fàájà padà. Ọmọ tẹ́ fi ń sakọ́sí ni ó sì já láìsí. Ọ̀rọ̀ bọ́ lẹ́nu Ọọ̀ni àti Aláàfin lórí ọ̀rọ̀ supremacy. Kí lọ̀rọ̀ táwọn méjèèjì sọ? Kí l'Ọọ̀ni sọ? Kí l'Aláàfin sọ? Ṣé báwọn méjèèjì ṣe sọ̀rọ̀ yóò ròkun gbàgbé Chief Awikoko? Ọ̀dà mo ti gbọ́ tí o. God bless you sir, God bless you ma. Sí ọ̀rọ̀ táwọn méjèèjì sọ, like I said, ṣé yóò rodò yóò lọ mú mi, yóò jẹ́ kí ọ̀rọ̀ supremacy kó rodò kó lọ mú mi, àbí yóò pọnkún ni, yóò yanjú ọ̀rọ̀ ni, àbí yóò tún dákun. So a gbọ́ ọ̀rọ̀ tí Aláàfin sọ, a gbọ́ èyí tí Ọọ̀ni sọ, a play fídíò láti clear ọ̀rọ̀,
ó wá possible kẹ́ ẹ ti come across ẹ̀ rí tẹ́lẹ̀ ṣùgbọ́n láti jẹ́ kí Ọ̀yọ́ mọ̀ wípé ọbọ̀ ugọ̀ tinú ọ̀bọ̀ lọ̀bọ̀ ń ṣe lọ́wọ́ èkì ṣe pé bóyá ń tá a sọ láàmọ́ o ọ̀rọ̀ kan tá a sọ náà lẹ́lò lè tó dídí ìlú lọ́jẹ́ adákẹ́ kẹmọ́ ní lọ́kàn páwà ní mọ̀dàrú àwa ń bá sì jẹ́ àti wá fílẹ̀ pẹ̀lú èròǹgbà pé bàbá dàgbà ju bàǹtẹ́ onírù ọmọ ẹni là á bọ̀ fún èmi kọ́ mo kọ́kọ́ gbé jáde àwọn ọmọ Ọ̀yọ́ náà ni wọ́n gbé jáde Mr. Túndé Òkólì God bless you ẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker ẹ bá ń share program yẹn ẹ jẹ́ kó dáhùn ibi tó yẹ kó dé ẹ bá mi pín ẹ jẹ́ kó rìnrìn àjò tó yẹ kó rìn kálíbà mọ̀ wípé àgbà tí ọ̀kẹ́rùn sọ̀rọ̀ irú àgbà bẹ́ẹ̀ yọ padà kẹtàn sáré orí tí ọjọ́ bẹ̀ sísàn ò ní yé tami sílá bíyà ò bá ti jẹ ní ìyá ń rí nǹkan kan panu lọ́wọ́ ni because ẹni tó pè mí ń jò ní ń tó jẹ́ kí n mọ̀ wípé òkú ọ̀rọ̀ mi ń bà wọ́n dáadáa ni pé wọ́n ní ká sinmi ìtàn sísọ torí tá a bá wò dáadáa à ń expose ara wa fún ẹ̀yà míì ni mo wá ní kò sí ń tọ́kàn ẹ̀yà míì pẹ̀lú nǹkan tá à ń sọ bẹ́ẹ̀ ẹ̀yà míì bá dẹ̀ gbọ́ nǹkan tá à ń sọ àwa náà ń gbọ́ nǹkan táwọn ẹ̀yà míì ń sọ ẹni tó bá fọmọ ẹ̀ sílẹ̀ tí ọ̀kọ́ lọ́gbọ́n olóko ẹ̀ sílẹ̀ ọba àyàn mẹ́bọ báwọn bá ti rí ní rí páwọn ò lè báwọn èèyàn wọn sọ̀rọ̀ alá ń sọ̀rọ̀ nípa Ọọ̀ni our lineage a cool a gentle our understanding a fẹ́ràn ìjà a nílò ìjà ẹran tó mẹ́rẹ̀ jẹ lọ́jẹ́ gbẹ̀gìrì ọ̀sán in tó dé lóní awárí òun ẹ̀ ń sọ̀kúta lóní la fi ṣe ló béèrè ìdàrọ́ padà sọ wá jẹ́ ìyàlẹ́nu pé àwọn èèyàn wọ̀nyí ó dàbí ẹni pórí ibi tán ti ń jẹun nù àwọn èèyàn kan sọ pé dẹ̀ sọ pé Awíkonko tí ìbá ṣe pé torí ọ̀rọ̀ Aláàfin ló fi ń jẹun ó yẹ kó ti tó gbàdógójì àwa ti dákẹ́ ń bẹ̀ nítorí àkókò wa ọmọ Ọ̀yọ́ tó post nǹkan kí ló post kí ló prompt mi kí ló gbé mi wá gangan ó post àwọn pictures ó wá báàkì ẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ ó pe title ẹ̀ ní the royal lineage of power Odùduwà tó Ọ̀rànmíyàn tó Ṣàngó tó Aláàfin Ọ̀wọ́ Adé Ọ̀yọ́ would not bow ìgbà tíjọba yọ ọmọlúwàbí ní kú òrùjú àgbo ọmọ ọsàn ni yóò sì kó pọ́npọ́ bá màmá ẹ̀ bí ó bá ti sèso lórí igi kò sẹ́ni tí ó lẹ̀ kó sí bí èso bá ti wà ń bẹ̀ kó máa retí òkò so now Aláàfin ní àwọn ti jáde láti sọ pé àwọn làgbọ́ ọba kí ni mú ìyàn rí rẹ̀ gẹ́gẹ́ bí àgbà because àwọn aráalé ní pé ẹni tó kù lágbà náà lè rèé ńgbẹ́ ẹni tó kù lágbà bá ti ń pé èmi lágbà ó túmọ̀ sí pé àwọn èèyàn ò rí lágbà ṣùgbọ́n ó fẹ́ jẹ́ kí wọ́n rí òun lágbà kálukú ọmọ ńlọ́dà bàbá àtìyẹ́ mọ̀ so wá ní if you go to Saluga's political memoranda in 1917 he detailed the hierarchy of all the traditional rulers in the north and the south so yóò wù wá láti rí Saluga's political memoranda tọdún 1917 mo gbéṣẹ́ fẹ̀yìn èèyàn mi tó wà ní United Kingdom eléyìí ò bá wọn ẹja wá play fídíò yẹn kí n wá sọ wàhálà tí fídíò yẹn bí fẹ́ni tó interview Ọọ̀ni ètò kan wà tẹ́ máa ń gbọ́ lórí Africa Magic Yorùbá tẹ́lẹ̀tẹ́lẹ̀ nígbà náà Agogo Ayọ̀ kí lórúkọ brọ́dà mi yìí Fẹ́mi Ọ̀sìn Fẹ́mi Ọ̀sìn ó ní ó ṣe interview yẹn fún Ọọ̀ni nígbà yẹn Aláàfin ló stop program Agogo Ayọ̀ mọ̀ bọ́yẹ ti gbọ́ rí lórí Africa Magic ó kọ lẹ́tà sí multi choice
ó sùn Fẹ́mi ó ní kán suspend the program ẹ̀ pé Fẹ́mi wà bias sẹ́nìkan kan sùn àwọn ọmọ Reverend Samuel Johnson ń pé story tọkọ wà bias ó lè kọ́ wá gbọ́ side of the story tó náà ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy God bless you sir, God bless you ma ẹni ẹlẹ́ni ò fẹ́ controversy ẹlòmíà sọ wípé Mr. Awikoko nǹkan kan wà tó yẹ pé kíkẹ́ tó sọ ó yẹ kẹ́ gbọ́ tapá kejì ṣé mo sọ fún pé mo fẹ́ balance story ni mo fẹ́ gbèjà yẹn ni kí n wá balance story tán bá yàn jẹ tẹ́ ẹ̀dẹ̀ fẹ́ gbèjà ẹ̀ tẹ́ wá lọ ń béèrè lọ́wọ́ ẹni tó yàn jẹ ṣe bọ́rọ̀ tó bá dùn ni ó sọ tó bá dẹ̀ ti sọ̀rọ̀ tó dùn ẹ̀ láǹfààní àti sọ̀rọ̀ yẹn mọ́ because yóò sọ bóun sọ ti side story tó náà ńgbà tẹ́ bá sọ tàkọ́kọ́ bóńtọ̀ bá lọ́rọ̀ láti sọ yóò jáde síta yóò sọ side tiẹ̀ wọ́n ṣe máa ń ṣe nìyẹn àwọn journalist rédíò àti tv àwọn ni máa ń balance story torí pé ọ̀rẹ́ làwọn ń wá wọn ò kí ń ṣe activist ọ̀rẹ́ wọn ń wá wọn ò dẹ̀ fẹ́ fi síbì kan wọn ò dẹ̀ fẹ́ kí ìjọba sáńsán wọn náà sì gbọ́dọ̀ fi sóríṣiríṣi ọ̀nà bọ̀dẹ́ tó fẹ́ gbìjà èèyàn wọn nà mọ́ mi ẹ́ so tó bá débẹ̀ ọkọ̀ọ̀kọ̀ máa béèrè ẹjọ́ ni wọn náà ọkọ̀ wọ́n tọ̀ lé ìkànnà lójú ọkọ̀ọ̀kọ̀ kó gbàjúbò ńgbà tó bá kẹjọ tó bá rò náà lọ́wọ́ àtọ́ pé at the end of the day náà kò sí bó ti wò kọjẹ́ kò yẹ kọ́ ọ̀nà mọ́ mi alẹ́ ní báyìí lọ́lọ́run fi Aláàfin àná ṣe fún ńgbà tá a bá pè yàn bàbá tó dijú mọ́rí bẹ́ẹ̀ tọ̀tọ̀ ọmọ lókòrùn because of what? Because of mere interview. Why can't you call the guy? Hello àwẹ̀ o mo gbọ́ interview tó lọ sí ń fẹ́ o tó ṣe pẹ̀lú ọ̀ni o wá sí tọ̀dọ̀ mi náà gbọ́ tọ̀dọ̀ mi ọ̀yá wá gbọ́ tọ̀dọ̀ mi náà ìyẹn ń jọ̀rọ̀ bọ́ bá dẹ̀ ní mi ò lè wá o ẹ̀ dẹ̀ wẹ́lò míì náà ẹ̀ sì interview pẹ̀lú ẹ̀ pé ọ̀dà o ń tẹ́ni sọ ni mo fẹ́ debunk kò rí bẹ́ẹ̀. There is grace and opportunity for every one of us to say his or our own side of stories at any time. Ẹnìkan sọ̀rọ̀ láì dáa ọ̀rẹ́ do láǹfààní àti debunk ẹ̀ pé kò rí bẹ́ẹ̀ instead tó fi mọ bóńtọ̀ ń jà. Ṣùgbọ́n àwọn kan tán bá fi ilé ẹjọ́ halẹ̀ wọ́n fọlọ́pàá halẹ̀ ìgbàdógójì rò wájà bíi kí wọ́n pa ọ́ ni bíi kí wọ́n kọ́ ọmọ padà dé mọ́ ni ní ṣe rí lójú àwọn èèyàn kan níbi tí ilé ayé múmú láyà wọn dé. Ok, ẹja gbọ́rọ̀ Ọọ̀ni tilé Ifẹ̀. ìkànnì fún ìlú wa ẹni fún wa làní yẹn àtàlùwà ní ọwọ́ sí. Fẹ́mi ló ṣe interview yìí Fẹ́mi ni bàbá Ọọ̀ni àná ọbọ̀kun Adésíjú Adé ní kí wọ́n lọ gbé fíìmù ńlá wa Queen ọba ìlú èbó ó wà láàrin wọn Ọọ̀ni wà ń bẹ̀ Aláàfin wà ń bẹ̀ Aláké wà ń bẹ̀ Àwùjalẹ̀ wà ń bẹ̀ ọba Benin wà ń bẹ̀ nígbà náà ni bàbá ń sọ pé bó làwọn jókòó sí bó ń Queen jókòó sí ìbò wà l'Aláàfin yín jókòó sí. No, Ọọ̀ni rè Queen ni Sultan ni igbákejì wọn ní north ni ṣé Ọ̀bọ̀nú Aláàfin yìí ni. Kódà lẹ́yìn ṣé Ọ̀bọ̀nú ńlá Aláàfin tó ráàyè dúró Ọọ̀ni dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kan Sultan dúró lẹ́gbẹ̀ẹ́ Queen kejì ṣé Ọ̀bọ̀nú dúró lẹ́gbẹ̀ẹ́ Sultan Aláàfin dúró lẹ́gbẹ̀ẹ́ sí Ọ̀bọ̀nú hierarchy wọn fi tò kálukú ti máa yẹ àtẹ̀ntọ́ tẹ́ lọ́rùn àtẹ̀ntí ọ̀tẹ́ lọ́rùn ẹni tí ó bá sì tẹ́ lọ́rùn ni ò ní sí ń bẹ̀ gbogbo ìgbà náà t'Aláàfin wà ń bẹ inú Aláàfin kì í dùn inú Aláàfin yìí dùn pòsíṣàn ní gangan ní wù wọ́n Ọlọ́run dẹ̀ rí wọ́n lẹ̀ kò gbé fún wọn ọlẹ́ni ó lórí ńlágbórí fún orí aládé ládé yẹ. kò sí máa fún ẹ máa gbé fún ikẹ lọ máa yà lọ́hùn. ọba wolo tọ́jú àlejò tọ́jú ilé. wọ́n fẹ́ máa fi fóònù yà ó ní nóò ń gbé fún yín ẹ máa gbé lọ ní ẹ lọ́ máa yà ń gbà tẹ́ bá débi tẹ́ ń gbé lọ. lórí aládé. kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ yẹn. sọmọ orúmọ rẹ. àwọn tí lọ́ọ́ ní bẹ́ẹ̀ sọ ṣáàpù lábẹ́ yẹn. ọba wolo. ní ọ̀rọ̀ mi yàn fúnra rẹ̀ tó ń pariwo wà á rí kó òun lo ọ̀rọ̀ yàn kò sí tó jẹ́ ọ̀rọ̀ yàn ọ̀rọ̀ mi yàn ló wà òun là á ṣe ọdọ́gbọ́n fún yàrá fún kàdá. torí ọ̀rọ̀ mi yàn kò gba bẹ̀ yẹn rí ibi justice wá wí yẹn gómìnà Nàìjíríà ní 1924 when the Prince of Wales was visiting
Only Johnson's book is fake. Only Johnson was an Oyo man who wrote a book to boost the ego of Oyo people and archives. wọ́n lọ mú federal gazette wá ẹ má jẹ́ kí n fi léyìn gba táìmù yín mo ti play ẹ̀ mo ti ka nǹkan tí wọ́n sọ nínú fídíò mo ti kà ní text bẹ́ẹ̀ bá wù dáadáa á bèrè lọ́wọ́ ara wa pé do we need all this? Honestly we didn't, we don't. Ṣùgbọ́n ẹni tí ń pè ọ́ dákẹ́ bọ́ bá lọ ń gbàgbọ́ ya etí rẹ̀ ọkàn wulẹ̀ dì ní. àwọn èèyàn yẹn wọ́n ń pè mí because gbogbo àwọn nǹkan tán ṣe wọ́n fi ń pè mí ni wọn ò sì dákẹ́ èmi wá fetí pé làbà mo ṣe bí ẹni pé mò ń gbàgbọ́ ya ń gbé tí fẹ́ di ni mo jáde. owó náà ká ìfún wọn ẹgbẹ́ ọkọ rẹ̀ dáadáa o Salu Guards Political Memoranda ọdún 1917 ni wọ́n kọ gẹ́gẹ́ bàbá yẹn ṣe sọ. To write it, okay, it detailed the hierarchy of all the traditional rulers in the north and the south. Àfẹ́ wo báwo náà ṣe detail ẹ̀. My father or my grandfather was not there to influence Lord Lugard to write it. If you say Johnson had bias for Oyo, go and see C.R. Niving, who stated unequivocally and authoritatively that the Alaafin is the supreme Oba in Yoruba land. Like I said, Baba Alaafin àná ní bàbá àwọn ò sí ńbẹ̀, bàbá àwọn ò sí ńbẹ̀ láti sọ fún Lugard pé bí ó ṣe yẹ kọ́kọ́ rèé àbí bẹ́ẹ̀ kọ́. Go to Johnson, see the treaty signed by the Alaafin in 1881 stating I, Adeyemi I, Alaafin of Oyo, king of Yoruba land. To the best of my understanding, a ti yanjú èyí sẹ́yìn. Ṣùgbọ́n Ọ̀yọ́ òdògún kógún wọn ò lè sinmi ìtàkìtàn. Gbogbo nǹkan yóò relevant mọ́ o. But torí pé wọ́n ní point tán fẹ́ proof, wọn ò ní já mi lórí ẹ̀ o, wọn ò ní sinmi lórí ẹ̀. So mo á rí pé everyday ni wọ́n fi ń pump nǹkan síta. Ṣùgbọ́n tá a mọ̀ tá a fèsì sí mọ́. Ṣùgbọ́n láti fẹ́ ṣe ilé ìmọ́lẹ̀ à ń láti fèsì sí. Now, only go to Johnson, see treaty signed by the Alaafin àti sọ yẹn àti mú treaty jáde àti sọ gbogbo ẹ̀. King of the Yoruba, there is no dispute over that. I have challenged them to a debate at least for 10 minutes. But they have run away because the facts are there. Somebody wrote recently that the first settlement was ruled by the first Alake. Do you believe that the first settlement of Yoruba was established by Alake, who was established in 1830? Question: do you believe the history of Yoruba started in 1830? Alaafin, the first Alake in Abeokuta Okunkenu was a Sagbua, a chief of Alaafin. Go to the book, Egba and Her Neighbors. To God be the glory. Egba and Her Neighbors. Ọwọ́ mi ti tẹ ilé yun. Written by an eminent professor of history, Professor Saburi Biobaku. Page 15, he wrote that the Egba forest laid within the remotest part of the Alaafin Empire, and how the Alaafin superimposed his authority over the Alake and all other Egba traditional chiefs is acknowledged. Ìyẹn túmọ̀ sí pé Alake Egba náà torí ibi tí Egba wà ní ìsìn kọ́ lè Egba wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Alake Egba náà ibi tó ń kọ́kọ́ tẹ̀dó sí ó lè jẹ́ surrounding Alaafin, kì í ṣe ibi tí Egba wà ní ìsìn. So and tá a bá wá ń sọ̀rọ̀ nípa Alaafin, tá a bá ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́, à ń sọ̀rọ̀ nípa Ọ̀yọ́ empire. Because Egba eléyìí ti wà síwájú Ọ̀yọ́ Àtìbà. Ká sọ pé 1830 ni wọ́n bẹ̀rẹ̀ Egba eléyìí. Wọ́n bẹ̀rẹ̀ Ọ̀yọ́ Àtìbà ní 1837. Mọ́ 1838 bámbá ń lọ. So túmọ̀ sí pé Egba senior Ọ̀yọ́ Àtìbà. So now, bàbá ní for purpose of effective administration. Ẹgbọ́ o, for purposes of effective administration. Kì í ṣe for supremacy reason. Àwọn náà ló state ẹ̀ sí for purposes of effective administration. Kó lè rọrùn fún wọn tán láti ṣèjọba lé lórí.
Oyo province was broken down into 3, namely Oyo division of Oyo province, Ibadan division of Oyo province, and Ife-Ìjẹ̀ṣà division of Oyo province. Kí wá ní ó túmọ̀ sí pé Ifẹ̀ wà lọ́ndà Ọ̀yọ́. Wọ́n pín mẹ́ta, Ifẹ̀-Ìjẹ̀ṣà la sì ń jẹ́ dọ̀la. Ifun bá ṣe wà lọ́sùn yìí, Ifẹ̀-Ìjẹ̀ṣà la ń jẹ́, Ifẹ̀-Ìjẹ̀ṣà senatorial district. Bá a ṣe ń lò látàyé báyé nìyẹn títí dòní. So now ṣé yẹn wá ti túmọ̀ sí pé Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ Ọ̀yọ́, Ọ̀yọ́ Ìwó ń bẹ, sọ́yọ́ tó dé lẹ́yìn lẹ́yìn ní Ifẹ̀ àti Ìjẹ̀ṣà wà lábẹ́ wọn. Ẹ̀gbá lójú òpó tí wọ́n ń tọ̀ ju Ọ̀yọ́ Àtìbà lọ, Ẹ̀gbá ló lórí ju Ọ̀yọ́ Àtìbà lọ, Ẹ̀gbá sarajọ ju Ọ̀yọ́ Àtìbà lọ. Ọ̀yọ́ Àtìbà lọ kẹran mérò kí ló lè bá a pọ̀ torí agbára tó fẹ́ gbà. Àwọn Ẹ̀gbá ni wọ́n sùjọ sójú kan. Lọ́jẹ́ kéde wọn jọra, lọ́jẹ́ kéde wọn bára mu, lọ́jẹ́ kí wọn bára mu, lọ́jẹ́ kí wọ́n máa lọ́mẹ̀lọ́mẹ̀lọ́. So now go to the salary scale of all the Obas in 1938. The record of the pay slips is in the palace here. Gbogbo àná la rí. Ibi tá a dẹ̀ conclude ẹ̀ sí ni pé iye tí wọ́n san fún ọba kọ̀ọ̀kan ó túmọ̀ sí pé honestly sir, ó túmọ̀ sí pé iye okòwò tí wọ́n ń rí, iye ọjà tí wọ́n ń tà fún wọn, iye mọ̀lá tí àwọn òyìnbó ń jẹ lọ́dọ̀ wọn náà fi ń san padà. Allocation tí federal government ní Nàìjíríà ń pín sí gbogbo state ẹ̀rì èwo láti bẹ̀rẹ̀ dópin kò papọ̀ rí. Kọ̀dẹ̀sẹ́ni tó kú èrì kí ló dé tí tọ̀dọ̀ wá fi kéré sí tọ̀dọ̀ àwọn kan. Torí federal government ó sọ fún pé resources tá à ń rí ń bẹ̀ ojú tọ̀dọ̀ yín kílẹ̀ yín tà fún wa. Nínú àwọn ìlú tó kéré Èkìtì ń bẹ ń bẹ, Ọ̀ṣun ń bẹ ń bẹ. Kí wọ́n generate l'Èkìtì, kí wọ́n generate l'Oǹdó, kí wọ́n generate l'Ọ̀ṣun internally. So likewise bó ṣe rí láyé ìgbà náà nù. Báwọn òyìnbó ṣe ń rí owó, bọ́n ṣe ń bá wọn gbowó, wọ́n bá wọn gbà sákọ́lẹ̀, rán àwọn ajẹ́lẹ̀ kí wọ́n bá wọn gbowó orí, bọ́n ṣe ń rówó orí gbà á sí ni wọ́n ṣe ń san padà fún àwọn ọ̀gá àwọn tí ń bá wọn gba owó, èyàn àwọn ọba. So eléyìí ìṣe kàrámọ̀ kì í ṣe torí pé yẹn ńlá fi wá morírun wa, láàfin mẹ́tọ́ jẹ́ baba lọ́mọ wá gọ̀gọ̀gọ̀ ni ọ̀wá dábàá bẹ́ẹ̀ mọ̀mọ́. So now Oyo province was constituted on January 14, 1914, and Ife and Ìjẹ̀ṣà were all under Oyo province. Bàbá gbéjọba kalẹ̀, ibì kan lágbè kalẹ̀ sí. Gbogbo ìlú tí ń pariwo àwọn fẹ́ state lónìí, wọ́n ó ti fi síbẹ̀ ibi tí wọ́n fẹ́ fi ṣe capital. Lọ́ṣùn state lónìí, torí pé Òṣogbo ni capital, lọ́símì pé Àtáọ̀jà Òṣogbo lolórí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Àkúrẹ́ ni capital, dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Òṣèmọ̀wé Oǹdó lọ, dọ̀símì pé Déjì Àkúrẹ́ ju Ọlọ́wọ̀ lọ. Because point tán fẹ́ prove kò yé wa, kò dẹ̀ sọ̀rọ̀ nu point tán fẹ́ prove, torí gbogbo ẹ̀ ló ní lànà àtètò. Ìboríbì kan gẹ́gẹ́ bí central, níbi tán ti ń rọ́jà rà dáadáa, tán rọ́jà tà dáadáa, tán rókò owó ṣe dáadáa, ńbẹ̀ náà ni wọ́n fi ẹ̀ka wọn sí. Ìyẹn kì í ṣe torí pé bóyá Ọ̀yọ́ tóbi dà wọn tó kù lọ, tàbí Ọ̀yọ́ lajú dà wọn tó kù lọ, tàbí Ọ̀yọ́ Aláàfin Ọ̀yọ́ ló dàgbà jù, àbí àgbà ọba. Kò sí ẹni tí ó gbé business kalẹ̀ tí ìṣebi tọ́jà rẹ̀ ó ti tà ni ó gbélé iṣẹ́ sí. Ṣé ẹ lè lọ dá okòwò pure water alẹ̀ lábúlé ko lóko nínú oko? Ní ìjìyàn láyè sìn tán bá kiri pure water dábà. Ìwọ̀n láyè ìgbà tá a bẹ̀rẹ̀ sí lọ oko, kẹ̀kẹ́, ọ̀kadà, machine náà fi máa ń gbé búrẹ́dì wá. Kò sẹ́ni tí ó dá lè ṣe búrẹ́dì lẹ̀ lóko. Èèyàn mélòó ló fẹ́ tà fún? Èèyàn mélòó ní jẹ búrẹ́dì lóko? Ẹni tí ó fi súná tí ó gùn yán jẹ, àwọn tí ó rò mọ̀lá, tí ó sàmọ̀, tí ó ṣe èlùbọ́ gàrí, àwọn tí wọ́n ṣe èlùbọ́ ẹ̀gẹ́, tí wọ́n ṣe èlùbọ́ ọ̀gẹ̀dẹ̀, tí wọ́n ṣe èlùbọ́ iṣu. Àwọn iṣu tán bá bẹ kù, wọ́n ó tún fi ṣe èlùbọ́. Sáwọn eléyìí ni ó ra búrẹ́dì jẹ lórí ẹ̀. So exactly
bó ṣe rí ńgbà náà nù. Meanwhile wọn inú kóòtù tán tó ti ń hẹ́ẹ̀dì náà gbà lọ́wọ́ ẹ̀ náà gbé fún Bọ̀dé Thomas. What are you talking about? kí ló yẹ tí rọ́bà yẹn jẹ́ báyìí? Ogún tẹ́ ẹ fẹ́ jẹ tẹ́ ẹ lérí jẹ tẹ́ ẹ kan tanra yín tẹ́ ẹ kan parọ́. When there was a problem between Ife and Ijesha, ìyẹn náà máa fẹ́ rìfà sí, Sir John Macpherson asked the Alaafin to intervene. Nígbà tọ́rọ̀ wá ṣẹlẹ̀ láàrin Aláàfin Olúbàdàn àti Ṣọ̀ún, ta ni gómìnà àgbà náà pè, ta ló wá bá? Kì í sọ ní àtọwọ́ òbòkun ni. Yorùbá ní bẹ́yàn méjì bá ń jàjàkú akátá, ẹnì kẹta ni ó làjà. Wọ́n tún wá ní àìsí ẹnì kẹta lèèyàn méjì fi jàjàkú akátá. Bẹ́yàn méjì bá ń jà, ẹni tó bá rí kó súnmọ́ wọn tàbí tó sì kẹta náà lápè pé báwọn èèyàn yìí sọ̀rọ̀, àwọn èèyàn ní báwọn sọ̀rọ̀ náà ó, sọ fún wọn pé jà ò yẹ ọmọ èèyàn náà ó. Okay and principal obas in these areas were designated district heads. Kí ló dé tí wọ́n wá designate Aláàfin kó wá head Ìjẹ̀ṣà tàbí kó wá head Ifẹ̀ tàbí kó wá head Gbọ̀ngán tàbí kó wá head Ìkirè? Point táwọn èèyàn fẹ́ prove kò yé mi. In Ibadan, the Olúbàdàn was the district head of Ibadan. Ọọ̀ni was the district head of Ifẹ̀. So what are you now talking about? Níbo náà ti wá wà lábẹ́ yín? Ọ̀ràngún was the district head of Ìlá and Ọ̀wá was district head of Ìgbómìnà. The Alaafin was the paramount head of the whole province in ranking láàyè ìgbàwó láago mélòó táǹtò bẹ́ẹ̀. Kò ṣẹlẹ̀ rí. Aláàfin ò district head nǹkan kan gbogbogbò rárá kò wáyé rí. Tó bá wáyé inú ibi tó ti wáyé, mo challenge ẹ̀yin Ọ̀yọ́ ẹ mú jáde fún wa inú ibi tó ti wáyé. Kì í sẹ́yìn lẹ́yìn lọ fọwọ́ kọ́ o, ẹ̀jẹ̀ àrípò jáde kó wà ní archive. Pé Alaafin ni district head. The Alaafin was the paramount head of the whole province, and in ranking, the Aremo, who was the crown prince of the Alaafin, was the district head of Oyo province. 20 district courts were opened for the 20 districts in the province, and the Alaafin never sat in any of district courts but at the court of appeal over the 20 district courts. Ẹ já béèrè lọ́wọ́ Ọ̀yọ́ pé nígbà tí Alaafin wá jókòó sí court of appeal, kásì ẹ̀gbẹ́ lóòótọ́ ni ẹjọ́ wo ni wọ́n gbé wá látọ̀yọ́, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀ṣà, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ilé-Ifẹ̀, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ẹ̀gbá, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ìjẹ̀bú, ẹjọ́ wo wọ́n gbé wá láti Ọ̀tà, ẹjọ́ wo ni wọ́n gbé wá láti Oǹdó, ẹjọ́ wo wọ́n gbé wá láti Èkìtì tó jẹ́ Aláàfin lọ́sọ̀ọ̀fẹ́. Yóò wá láti mọ̀. Bó bá jẹ́ pé lóòótọ́ o Aláàfin wọ́n fi ṣe district head o gbogbo wọn o àbí paramount head gbogbo wọn, Ọ̀yọ́ parọ́ ju nǹkan mi lọ. Aláàfin ni district ni paramount head, kò dẹ̀ jókòó sí kóòtù kankan tán create rí. So now as the Alaafin to intervene, the Alaafin sent Ààrẹ ìlú Gbohùn and Alápinni and the number of Ọ̀yọ́mèsì to go and adjudicate. The boundary fixed by Alaafin at Ẹnu-Ọwá still subsists till today. Aláàfin kọ́ ló pin bẹ́ẹ̀. Ìjọba àsìkò ìgbà náà ló dá sí ni wọ́n parí ẹ̀. Because to be specific, there were insinuations that the old Oyo state had to be split into two, Oyo and Osun, because of the supremacy right between you and the Ooni of Ife. Alaafin ń béèrè lọ́wọ́ Alaafin, I would not know the inner workings of government, but I want to tell you this: politics brought out the Ooni. Politics brought out the Ooni. Can you imagine that? Ẹ wá béèrè pé politics ọdún wo? Wọ́n ní lọ́dún 1937 tán bẹ̀rẹ̀ meeting wọn, lọ́dún 1903 tí Aláàfin kọ́kọ́ jáde, politics wo ló wà láyé ìgbà náà? Tálàfin ló bá wọn dá sí ìjà Àkárìgbò Rẹ́mọ àtẹlẹ́pẹ̀. Politics wo ló wà nígbà náà? Because as far as I'm concerned, 1903 wọn ò tí ì bí Ọbáfẹ́mi Awólọ́wọ̀, 1909 ni wọ́n bí. So Aláàfin ò ní authority lórí Ilé-Ifẹ̀ rí débi tí ó wá pàṣẹ pé bẹ́ẹ̀ ṣe rìn rè o bẹ́ẹ̀ ṣe ṣe lélẹ̀ o, irọ́ bọ̀yọ̀ jẹ́.
ìjọba àsìkò gbà náà ló sọ pé ibi ní kẹ́ ẹ fi sààlà. Okay, and the only way they could do it successfully then was to get rid of the Alaafin, which they did by deposing the Alaafin, and Ooni Adeyemi on August 8, 1960 was appointed the governor of the Western region. The governorship thing was to give leverage to a man who never founded any empire. Ọ̀rọ̀ empire ni ó pa yín, ọ̀rọ̀ empire ni ó destroy yín, ọ̀rọ̀ empire ni ó bà yé yín jẹ́ kàn yín. Bẹ́ẹ̀ bá sinmi lórí láti máa promote dead empire. Empire ti kúrègbè empire ti sùn. Ibi tí empire gan ti lògbà gan ẹ lè lókè mọ́. Ọgbọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta wọ́n ní Aláàfin rán àwọn èèyàn lọ síbi empire wọn. Bóyá fẹ́ kó padà sílé. Bóde bá lè mọ ilé náà nílé mọ́ padà sí. Kọ̀rẹ̀ sígbà tí èèyàn délé tí ò rí lédè a jẹ́ pé ìpínlẹ̀ Kwara lè tún padà bọ́ sí wọn ẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́ mọ́. Kò síjà láàrin ẹ̀yin àti Ṣọ̀ún mọ́, kò síjà láàrin ẹ̀yin àti Olúbàdàn mọ́, ẹ̀yin àti Emir Ìlọrin lẹ́jọ́ mọ́ kọ́ mọ́ lùpọ̀ bọ́. Gàmbàrí pa Fúlàní kúkú lẹ́yìn méjèèjì kò sẹ́jọ́ ń bẹ̀, ìran kan náà ní Kàún gan ní Gàmbàrí ọmọ wúkúwúkú. Àtùbàrí bá àti tápà gbogbo ẹ̀ mọ́ra wọn, Ọlọ́run ràn yín lọ́wọ́. So wọ́n wá ní wọ́n gbé governorship fún ẹni tí ò kí ń ṣe tí ò ní empire. Ṣùgbọ́n Ọ̀nà Adéyẹmí was educated. Aláàfin mélòó ló kàwé ńgbà náà tí wọ́n fi hàn jẹ governor? Kí lẹ̀ exposure wọn? Kí lẹ̀ exposure wọn? And again, gbogbo ayé mọ ibi tó rírun gbogbo ọmọ káàrọ̀ òjìrè wa. Fulani people àbí? Now, Alaafin tẹ̀síwájú, ó ní there are so many things we cannot cover in the course of this interview. Like I told you, the question of whether the Alaafin is supreme is a 20th century phenomenon. When Awolowo emerged the premier of the old Western region, that was when the government propped up the Ooni. Àtúwá béèrè ní 1937, tẹ́jọ́ kó pàdé lọ́balọ́ba lọ́yọ̀ọ́, fọ́tò yín wà, Ooni ló preside. Ngbẹ̀sẹ̀ Ìbàdàn, Ooni ló preside. Ngbẹ̀sẹ̀ Benin, Ooni ló preside. Ngbẹ̀sẹ̀ Ìjẹ̀bú, Ooni ló preside. Ngbẹ̀sẹ̀ Lẹ́gbà, Ooni ló preside. Ngbẹ̀sẹ̀ Ilé-Ifẹ̀, Ooni ló preside. Sáwọn Awólọ́wọ̀ náà wọ́n síbẹ̀ 1937, 1938, 1939, 1940, 1941 ilẹ̀ yìí kápò. Sọ́ọ̀nì náà ló fà á àbí ṣé Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló gbàgbára fọ́ọ̀ nígbà náà? Bàbá ńlá tí wọ́n jáde kúrò láàfin ńgbà tó ní lọ sí Èkó. Ọbáfẹ́mi Awólọ́wọ̀ náà ló fà á ló ní kán jáde kúrò ńbẹ̀. Àbí bàbá yín lọ sọ fáwọn èèbó pé ọ̀rọ̀ oyè ọba jíjẹ kọjá agbára òun, Ilé Ifẹ̀ ní kẹ́ ẹ máa lọ. Nígbẹ̀ bàbá òun wà, bàbá òun ló lè yanjú ẹ̀. Ọ̀yọ́ ẹ̀yẹ parọ́ wọn o. When they organized the Traditional Rulers Forum in Abuja, Yoruba Obas were ridiculed. They put all the emirs on the first row and put Yoruba Obas, including the Ooni, on the second row. When I came in, I asked for my seat, and they wanted me to go and sit at the back. I just removed one of the tags and sat beside the Sultan of Sokoto. Ẹnikẹ́ni tí bá ti ń jà sáàyè kò tọ́ sáàyè yẹn. Àwọn ọ̀jọ̀gbọ́n ní tó bá lọ sí òde àríyá, wọ́n jókòó sọ́wọ́ wájú, ẹ̀yìn ni kó jókòó sí. Tó nígbà tá darí ètò ọba bẹ̀rẹ̀ program tí ọmọ wa pé ẹjọ́ o, afẹ́bẹ̀yìn bàbá wa yín mọ̀mọ́ wa tẹ́ jókòó sọ́wọ́ wájú yìí, àwọn àlejò kan láfa ìyẹn lẹ̀ fún ẹjọ́ torí Ọlọ́run, ẹ bá bọ́ sí síìtì kẹrin síìtì karùn-ún lẹ́yìn tẹ́ẹ̀ nílé ráàyè jókòó sẹ́yìn síìtì bẹ̀ngàn mọ́. Gbogbo nǹkan kan náà fi jàgídíjàgan ṣe, Ọọ̀ni will never sit níbi tí wọn ò fi táàgì orúkọ wọn sí. Kàkà bẹ́ẹ̀ Ọọ̀ni ọ̀yà ní jókòó rárá, Ọọ̀ni ó máa lọ ni. Ntọ́ ni ó fi máa yọ táàgì kúrò lọ gbága síbi wọn ò gbága ẹ̀ sí. Ọlọ́run ní yan ni sípò, Ọlọ́run ní fi yan so lórí. So under the Clifford Constitution in 1922, two Obas represented the whole of Nigeria at the Legislative Council, the Sultan of Sokoto and the Alaafin of Oyo. The Alaafin represented the entire South in Lagos. Lọ́dún wo ni, láàkó wo ni, 1922.
yóò wù wá láti rí under the constitution of Clifford under the Clifford constitution in 1922 Clifford constitution 1922 ẹ̀yin tẹ́ wà ní UK ẹ ràn á lọ́wọ́ ẹ bá wa yẹ áká ìfún wọn wò bí bó ṣe wà ń bẹ̀ nu bá Aláàfin bá lọ represent South West that means Ọọ̀ni lọ́ràn lọ torí pé Ọọ̀ni kì í Ọọ̀ni ọ̀rá yìí láti máa jáde èèyàn gbọ́dọ̀ lọ́mọ tó lè yóò bá nítorí ká lè rómi pòǹgbẹ lásì gbèjò kéèyàn ó lè rọmọ ránṣẹ́ ní ṣe bímọ àìsí ìlọ́kọ́lé àfọwọ́kómi kí n rọmọ tó yẹ kí n mọ lọ́mọ bímọ tó yẹ kí n ránṣẹ́ kí mi gan tó máa da pápá ara káàkiri b'Aláàfin bá represent ilẹ̀ Yorùbá ń gbà náà Ọọ̀ni lọ́ràn ó lọ jẹ́sẹ̀ bá bẹ́ẹ̀ ni kò dẹ̀ sẹ́ńtì ó pé ó ṣe ṣe bẹ́ẹ̀ ṣùgbọ́n nítorí pé ìran ọ̀dàlẹ̀ ńlọ̀yọ́ wọn ò ní fi ṣe bàbá àwọn jẹ́ iṣẹ́ ara wọn ló fi jẹ́ lọ́hùn n ti ń ṣẹlẹ̀ gan-an nù. kàkà kó sọ pé bàbá mi lọ́rán mi wá o wọ́n ní wá sojú àwọn o wọ́n á láwọn làwọn wá sojú gbogbo ìlú àwọn. irú èèyàn tó lọ́wọ́ bá ṣe wọ́n nù Yorùbá alágbà tí ń fọ́ ní káà láì lówó lọ́wọ́ ẹbí pákó ajá ní gbó wọ́n wá ní bàbá bọ́lọ̀ wọn ò bá pe ní bàbá àyè gbìyànjú ṣe bí àgbà ẹ̀ ń bá ní kankanjú mọ́ wọ́n kanjú gbàgbé olúwa rẹ̀ náà ni kò ní sí respect fún tọ̀hún àti ha àti bí látìgbà tí Aláàfin ti wá gbàgà kú ò tọyọ táàgì kú nǹkan kan sí wọn pọn létò Ọọ̀ni ní national látìgbà náà lọ ṣé wọ́n respect ẹ̀ bí Ọọ̀ni ṣé wọ́n respect ẹ̀ ju Ọọ̀ni lọ ṣé wọ́n torí ẹ̀ fẹ́ ṣe nǹkan ní national kí wọ́n pe Aláàfin instead of Ọọ̀ni gbogbo àwọn nǹkan tí ò dùn máa Ọ̀yọ́ nù lélẹ́yìí kò dé sẹ́ni tó lè tuntun bí kádàrá ṣe tónù bọ́lọ̀ wọn bá ṣe tónù bí ìpín ṣe tó nìyẹn ẹgbẹgbẹ̀rún Aláàfin kan ò lè tuntun àwọn ọmọ Ọ̀yọ́ kan máa sunkún lórí social media náà ni ariwo wọn ò ní hu tẹ̀tẹ̀ kò dẹ̀ ní change anything alright so when they asked us for a meeting in Abuja they asked us to bring our aides for hotel accommodation the emirs will bring about 8 and they put them in suits while they reserve 2 rooms for me I just packed to one of the presidential suits àyè tọ́tọ́ s'Aláàfin wọn fún ó fi rẹ̀ sáàyè tí ọ̀tọ́ sí torí pé àwọn ìjọba ò rí bẹ́ẹ̀ Ọọ̀ni ni wọ́n rí bẹ́ẹ̀ Ọọ̀ni náà prepare suit fún yàrá méjì tọ́tọ́ s'Aláàfin wọn fi lẹ̀ f'Aláàfin ṣùgbọ́n torí pé tí wọn kì í tẹ́ wọn lọ́rùn tẹni ẹlẹ́ni ni wọ́n máa ń ranjú mọ́ káàkiri ní ọ̀jẹ́ kan lè sunbi tán fún wọn tó jẹ́ pọ́n tó ranjú lọ bòmíì. So I left the place and went home, wrote a strongly worded letter to General Jeremiah Hussaini and copied the late General Abacha. Abacha invited me and I told him that government is a continuum. He reasoned with me and corrected that the Alake and the Awujale never fought their own cause, but I fought mine. Nígbà tí Aláàfin àná wá lòun jíjà tóun ń bọ̀ lọ́jàdé kí làbá yọrí sí ẹ̀. Kelúkelú kan kì í tọ́ ni. Okùnkókùn kan ìtókùn àgbàlẹ́. Kàn ní ibù kàn lóòró. Láíláí kò ní ṣẹlẹ̀ Aláàfin kan ò ní tóbi jọ ní lọ. Bó ti wà láyé tí kọ́ sínú. Ó ń bẹ ní ìsìn bí ó sì ṣe wà títí ayé àìnípẹ̀ kan nù. The earlier the better. Tẹ́ bá pa àwọn ọmọ yín àwọn ajá yín tí ń gbó káàkiri lórí social media yìí pé kí wọ́n kàn jára sinmi. The more they expose you. I just packed to one of the presidential suits. They said, but it was not reserved for me. Wọ́n ní kì í ṣe tí. And I said, they didn't have to do that. I did it myself. So, irú èèyàn tí wọ́n jẹ́ nìyẹn. You see, as the Alaafin, you cannot fear anything. Bẹ̀ẹ̀dúró kan pa yín lé, ẹ má pọnra yín lé mọ́. Àpọ́nlé tẹ́ fẹ́ fúnra yín lónìí wọ̀n wọlé. Kò dẹ̀ work. So, now, ọ̀rọ̀ Aláàfin nu. Ọ̀rọ̀ tó ní. Pàápàá. So, Ọọ̀ni sọ pé Ọba of Benin gbójú Aláàfin Ọ̀yọ́ lọ. Ìyá Aláàfin tó ń claim kẹjẹ́ àkọ́kọ́ kàǹkẹ́ tó ní sọ. Kí n tó wá play video just 6 minutes. Kí n tó wá sọ aburú tí fídíò yẹn ti fà. God bless you, ẹ má jẹ́ gba time yín mọ́. Mo rí pé mo ti gba time yẹn gan, ó dẹ̀ ń dùn mí.
The late Ooni of Ife, Oba Okun Adesiju Ade, had before now asserted that his stool was superior to that of Alaafin of Oyo. The late monarch also said that even the Oba of Benin is greater than the prominent Oyo monarch in a viral old video that reminisces about the superiority claim between him and the then Alaafin Oba Lamidi Adeyemi. In the clip that hit the internet on Thursday, the late Ife monarch was seen explaining to his subjects and visitors in his palace that even the then Nigeria governor, Sir O. Clifford, and the Federal Gazette of 1904 backed his claims. And we sọ̀rọ̀ 1922 Ọ̀ní sọ̀rọ̀ 1904. So jọra kò jọra gẹ́gẹ́ sẹ́gbẹ́ gògóńgò. Now, in 1924, during the Prince of Wales, Edward VIII visit to Clifford, he noted that the governor faulted Reverend Samuel Johnson's book on Yoruba history as fake because it contradicted reality. The late monarch said, and I quote, "The Oba of Benin is superior to Alaafin. I will provide you with all the necessary pictures as proof. You can take them away. You can hear him, late Oba Adeyemi, saying Oranya. He was wrong. Oranya is the correct pronunciation. It was tricky. There was nothing like that." Ṣé gbogbo Alaafin ló máa wà tricky ni? Is it all of them? No máa wà tricky. Because Alaafin ti ń bẹ lórí àlééfà náà wà tricky. Wọ́n mojú ayé ṣe tó pẹ́ ó. Kí wọ́n rí kan yára, kan fẹ̀yìn, tó bá yẹ kan fẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, líle kankan lójú. He said, and I quote, "The governor then asked what to do for Ooni to travel out of his palace. He, Ooni, said for every river to be crossed, a black cow must be sacrificed. The governor agreed to buy 1,000 cows. The governor then asked what other thing he wanted. Ooni said he will board a vehicle to Ede town, where the governor's entourage will pick him up. The governor then promised to send his personal armor to pick him up instead. It was written in the Federal Gazette, all the kings from Asaba, Warri, and every part of the country vacated their palaces to come see Ooni in Lagos." He said, and I quote, "On Samuel Johnson's book that you said the Nigeria governor in 1924, when the Prince of Wales was visiting, the governor said Johnson's book is fake. He said Johnson was an Oyo man who wrote a book to boost the ego of his people. He said it is fake. Yes, it is in the archives. I will provide supporting documents. Alaafin is nowhere around Ooni at all. Alaafin is nowhere around Ooni at all." A Federal Government Gazette of February 28, 1903 referred that when the then governor of Nigeria came to invite Ooni, who was my grandfather, to settle the rift among the kings fighting for the crown in Lagos, he wanted Ooni to come because in the Nigeria Council of Yoruba land, Ooni was the owner of the crown and the only legal one to speak on it. Ooni told the governor that none of his predecessors had ever traveled out their palace. Obasiju Ade further narrated how the governor had to please his grandfathers to settle the rift in Lagos, stressing that his acceptance brought many kings out of their palaces to honor the referred then Ooni. The governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the wall of his palace. Outside the wall of his palace. Ó túmọ̀ sí pé Alaafin náà jáde kúrò nínú ààfin rẹ̀. Ó bọ́ sẹ́yìn òdì pé bàbá àwọn ò sí nílé, ohun àwọn òbí òun dáa kó òun wà nínú ààfin. Gbogbo ọba náà kéde fún bẹ́ẹ̀ pé kí wọ́n jáde kúrò láàfin torí pé bàbá àwọn ò sí nílé. Kí wá ló wá mú àwọn èèyàn òfò jáde nísìnyí. Àwọn argument tí ò nídìí, àwọn ìjà tí ọ̀wọ́ tiẹ̀, àwọn ìjà téèyàn ò lè ṣẹ́gun. Okay. Living outside the walls of his palace. The governing colonial governor then wrote a gazette that even the Alaafin of Oyo is now living outside the walls of his palace. They didn't return until it was announced that Ooni was back in his palace. Have you ever seen Ooni sit behind Alaafin in all the old pictures I'm showing you? So ti rọ Ooni tó jókòó sẹ́yìn Alaafin rí nínú gbogbo fọ́tò tí mo fi hàn. So now níbi tí ó di ni mo bọ́ ta ẹ̀. Àná Olódùmarè ní fi ń sílẹ̀ o. Wàhálà àti ìdààmú tí ògbó kéré ma kò ní jẹ́ ìpín yín o. Yorùbá Parapọ̀ TV ẹ máa gbọ́ ẹ máa wò ó
ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ̀ bó bá ṣe ń lọ àwa ò ní jẹ́ kétí yín ó di sí o Yorùbá Parapọ̀ TV àgbàlẹ́tù ọmọdé làwó.